Wole ola awa yoba muhammo wole Olorun a je ka ba muhammo wole ola ami e po sugbon ami nikan o ran o anobi ti so pe en to ba ni fe se si ohun yo feran ohun en to ba si ti feran ohun na ni yo bo ohun onu ogbari jona oni dera ki wa lawon ise si anobi gan le to wole ola dale lori ola e pade imam komodin ajala ati awon gbaju gbaja dan to ni mojila fa ta ma gbala lejo ni gbogbo ojo se sunday ago mewa si mewa abo aro lanfani to wole ola yo ma gori afefe ni MITV More International Television Wole Ola 10 to 10:30 a.m. every Sunday Wole Ola awokose to dara julo fun gbogbo eda lara nobi lo wa anda ni ile mi ma aji ma se ruru lo nko wa lo satira ma ni je ka lo ka bo aji ni mama ya laro keke fomu ile ise ko lo gba kura e ati awon to kute jo lo bi bo le se otoko te ma n ba lo tele ko le se ko ma ri be mo ti lo si aji ton ti mura o tojo meta todo to koja ti mo tele aji masuru lo ya lara oto afa mi kan lo ja mi si aji masuru travels and tours limited ile to fi ni lokan bale onje meji lojumo feyan to ba so we boss oloye lo gbuwa lo gbuwa bo fun siara atun lede nigeria ni won ti febere olosi wa loka won ni aji da bi irun oran yan wakati marun ni ki se fun fe fe ri ti wo se ki moto I can recommend and Aj Masuru for any Muslim for the fear of Allah, good welfareism and sincerity. Itagbangbalese Aj Masuru wa. Won le gbo enikeni sa lo. Awon eniyan tin sanwo. Umura Ramadan 2020. Won ma gbera ni May 10. Wa de ni May 25th. Won si gbera Aj ni July 20. Wa de ni August 10. Kan si won ni Masalashi Ajadi lo wa Central Mosque 24 Tokunbo Street, Lagos Island, Ipinle Eko. E pe Amir Kobodin Ajala. So the 08023364653. 08023364653. Aji Masuru, ẹni tó mọ̀ náà ló yẹ ká tẹ̀lé. Ọdún mi láyé mi náà ṣàìtọ́ ni rọjí, mi láyé ràmá ni rọ̀hí. Ìyá ayọ̀ lè dínà àmọ́nu takùlá akọ́ tukọ̀ tì í. Wà látàmú tún náà ilà wà ántò mùsùlùmù. Ìyá ayọ̀ náà sì takùrọ̀ bákan mu lẹ́dí ìkàlà kọ́kọ́ mi náà sì wà áhídà. Wà kàlà kọ́ mi ní ìyàn إن الله كان عليكم رقيب يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أدوبي فون ساتي راماني Tóní kàwáyé taráyé wá, tàbá wáyé ta ò wúlò. Ta ni ó po olúwa lẹ́jọ́? Tàbá wáyé tàwọn mò ń tí. Ta ni ó po olúwa lẹ́jọ́? Tàbá wáyé tàwọn mò ń gbó. Ta ni ó po olúwa lẹ́jọ́? Tàbá wáyé tàwọn iṣẹ́ bọ́. Ta ni ó po olúwa lẹ́jọ́? A dúpẹ́ fún Sátìrámọ́nì. Tóní kàwáyé taráyé wá, tàbá wáyé ta ò lẹ́sìn. Ta ni ó po olúwa lẹ́jọ́? Ọlọ́run káwọn àfa wa. Àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kẹ́kẹ́. Ọlọ́run káwọn àfa wa. Àwọn tó kọ́ wa ní ṣùnà tó yeyeke. Aláwùgà yàtúnà, wàrọ́sọ olùsẹ̀yìmúnà, wàkùdùwàtúnà, wàlùkùrì áàní dóṣùrùnà, wàlùjíyàdù sẹ́bìlúnà, wàlùmọ́tò fi sẹ́bìlìlà asma àmàánínà. Walitakum minkum ummatan yad'una ilal khair wa ya'muruna bil ma'ruf wa yanha'una 'anil munkar wa ulaika humul muflihun. Ọpẹ́ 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 náà ni a tún dá fún Ọlọ́ba tó fọ́ láǹfààní láti wá sí ojú òran yín tẹ́ náà rí wa tẹ́ ń gbọ́ wa. Àwọn tó jẹ́ pé wọ́n ní ìpèníjà ojú àbí wọ́n ní ìpèníjà etí àbí Ọlọ́ba wọ́n ṣàbá ṣe àlàáfíà lè tó pé fún wọn. Àfa Abdullahi ibn Abbas tó náà sọ fún Ṣọlọ́ba pé kọ́mi ní àdúrà kan tí ó kéré tí ó sì lágbára. Anabi kan sọ pé Allahumma inni as'aluka al'afiya heri. Anabi kan sọ bómi pé khairu mawti an-nas kí ló pé al'afiya. Àlàáfíà ó ṣe pàtàkì. Lágbára Ọlọ́run ẹ̀ máa gbé àfa kan wá tó máa sọ nípa ewé àtegbò tí ò ní ti ẹ̀bọ̀ nínú. Léni à ń sọ̀rọ̀ nípa Adab Ikhtilaf àbí láàrin àwọn àfa. Torí pé ẹni tó bá jẹ́ súnà kan tí ò bá dúró lọ́dọ̀ àfa gidi wọ́n á fẹ́ sọ pé kò tiẹ̀ ṣẹ̀sìn rárá nítorí àwọn aláṣẹ jù. Àwọn aláṣẹ jù yàrá àwọn aláṣẹ ètò kéèsì mí ní tọ̀tọ̀ tiwọn ọlọ́bàdàn ni wọ́n kà sáré kájà ní ẹ̀ka ọ̀mọ́tà kọ́sàtà ọlọ́bàdàn ni mo ṣe yín níjọ àárín ẹ̀ ṣàṣejù ẹ̀ dẹ̀ ṣe àṣẹ ètò. Amáka tó lọ a ní ọ̀rọ̀ gbólóhùn má ìṣẹ́jú mẹ́ta sí márùn-ún. Àkọ́kọ́ ni pé a tọrọ àforíjì àti ìkẹ́ fún Alhaji Abdul Fatah Yusuf ti wárí mọ̀ sí ọkọ̀ olóyún. A náà ti láǹfààní láti lọ ṣe wáàsí ní Muslim community tí wọ́n wà. Adẹ́tí pàdé nígbà tí wọ́n ní Alujaj tí wọ́n bá lọ sí Mẹ́ka. Èèyàn dáadáa la mọ̀ wọ́n sí kírun kírun ni wọ́n tó Ọlọ́ba jí ìkìlá kíra wọn
ojo kan si ko buri won fori je se won ji won ile atomo ton fi sile olorun ba je kini ba da bobo won ba ki won lo sare ba won eyin to je mo le bi iku se di ni won ku an bo je wa wa yi ejo egbiyanju pe se tan ba je eri pe se kini e ba won so e lo wo Quran daada ani ke to pin ogun rara nipo asia ati ikna pe asotele ati Aldain ati gbese oba e ko yanju e ko so pe ki lo ku nile so imona wa ni o ade to ra adua fun pe olorun ko se kini ko foriji won elekeji ninu guardian on the 23rd eni kan olorun Mr. Daddy Babarinsa ni Babarinsa lo nde nje ni so o pepe fun unity awon Yoruba which is fine teni kan otako oni aba kan sora fun professor kan to ma lo fun ni FGA pe professor lo fe da wa lale ni Southwest so awa ri pe ko si professor kankan to lo fun ni FGA ni Southwest yo professor Lakin Akintola ni so a de so fun Daddy Babarinsa ti nkan ba sele fun professor a ma hold e responsible a to pada retweet kan na tell me na to Twitter we pe professor kan wa Cobra ni obodo ti kage won to gbo boju to e ti pa na kan ti pa ko to put the venom si awon yoku gbogbo erongba en lori Lakin Akintola Olorun je ko mu wa sise ko ni wa si imuse ko ni wa si imuse ko ni wa si to pe Lakin Akintola ko n so ni wahala professor n so ni wahala inu moto na ni pe dialogue not violence muta de ri pon pe se ni pe ko musumi ni kini o ko ni eto e won lo si ba high school won fe je ko mo wa ja photo pelu ijab won de pe jam lo ran won se ICI ni Ibadan pastor Ibadan won je ko mo lo jab nbe won wa ni ko professor n so ni jogbon e ma pa professor o iku e o si lowo yin o e de ma se ite kankan nipa won professor awa so fi pe awa o leyin Olorun atawa na se kini awa pelu yin o te ba nlo aluta continue ani Olorun ba ko duro ti to e ka bo sori eto awon gba pe to ba fi ba lo si Omuro a lo ni April 10 and 25 lagbaro I mean April na la ma lo lagbaro Olorun sorry May 10 and May 25 April la ma bere awe so le ma ko gba 15 lo ko ti gba bere awe so lakan na awe lati nkan bi 22 23 24 ira be la fokan si Olorun lo ma si ko bakan na aji a lo ni July 20 and in August 10 so ele ma san o die die pa yan se so no kan lo ni February 5 no o kan lo ni March 8 to 28 o kan lo ni April 1 to April 10 then ba fe lo nbe e pe mi imam wa cousin o motosho ah o ma yoran na fun wa awon eko to wa fun iya penu laarin awon afaisin awon la afaisin ton to gbagba sun lo ye ni o to olowo ja fun wa so bismillah a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم الحمد لله الذي بنعمته تتم الصالحات صلاة الله وسلامه على خير أنبيائه والمرسلين سيدنا ومولانا محمد وعلى أهله وصحابته أجمعين وبعد السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته كيف بوالي أبقى نيلي ti a farabal lati ma gboro Olorun ati sunna Nabi Muhammad sallallahu alaihi wasallam kele won ba la ki o je ki a ba Nabi Wole Ola ko je ka ba Wole Ola gege bi akole eto yi awon ameruwa ati gbugbo awon ti won sponsor na Olorun ba san le san dada pelu emi gbu alaafia opolopo riziki ka jo ba Nabi Wole Ola lapapo se ri lori oro ti a tin gbe yewo die die won na ni oro al-ikhtilaf bainal muslimin o ti nwa kodima wa hadithan hatta yawmal qiyama o ti wa tipetipe kuro tu wa nsin taliki ama fi de ama wa pin si meji ninu Islam hunaka al-ikhtilafu mazmum o de ni al-ikhtilafu ghayrul mazmum so meji lo wa ni pe iya pe lo te pe abo enu atelu afe ayo gba ninu Islam agbodo wa loju kan ni o de wa me to je pe al-ikhtilafu ghayru al-mazmumi e je pe ko sin to buru nbe to je pe la yaduru awon fa so pe la yaduru al-ikhtilafu fil masail al-fiqhiyya al-furu'iyya la yaduru yo ko nira te ba ti so la ba wa awon agbo ke ba ma tun mashallah so eni pe ikhtilaf iya pa ka se le pe mo le
ninu esin o ni eyi to ba je oro fikiu oro pa fe josun fo olohun se ke mi mule yo je ke mi mule yi e to je po oro oro aketun ni ki se oro pinle won ni ko si n to buru nbe ra afa ni ninu to fatula awazi sheru ti won ko fun tira imam tirmizi ni won pe ni to fatula awazi afa so si be pe la inkara fi masail al khilafiyya al fiqhiyya al fariyya oni ko si agbodo ja agbodo ko fe likan agbodo fa wahala lori oro ti pa ya pa ni bi oro fikiu to je oro aketun la ya duro e to wa je muslim ke pe a fe ko da iyen ni ipin oro pinle kan ma soro usulul aqida usulul din agbodo ya to nbe agbodo ya pa akoko me na ni onu e ni arkanul iman oro usulul din ni arkanul iman al iman billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir wa qadar khairihi wa sharrihi agbodo si yapa ni gbogbo awon yen ka gbo Olorun gbo awon malaika ba la se gbojise Olorun gbo tebi pe bawo la agbodo mo pa Nabi Muhammad sallam khataman nabiyyin gbogbo awon nabi Olorun anabi oni wa laye oni wa laye yen mo ka wa ri joko ko wa de loni ko wa ni pa nabi oni waye mo iyen ti yapa ko ni esin yen a fe yen yen o ko saye fun yen gbogbo awon afa awon afa musulmi won gba wi pe o Nabi Muhammad sallam o pe awon nabi Olorun ni ara won ti won yapa na bi oro kadara ni khairi wa sharri qadara ti wa aburu ni o dada ni olorun ti pari e ara o je pe bi qadara ninu oro usulu mefefa yi kaka yi to ya arkanu iman asit to ya arkanu iman sitayi te pa awon yen ti ya para ninu oro qadara ari jabariya ati qadariya iye qadariya o qadariya qadariya adara o jabariya ari won won je pe a jabariya wa pe qadara o le ma se kankan mo ko ti jabara re olorun ti pari e o ti pari e o ti je gbogbo ufun o ba n dese olorun lo ni ko ma dese ye so awon qadariya gba wi pe ara o wo lo le se fun ara e musumi si a ma wa laarin meje ge ba no bi je ko wa bi ka gbiyanju ala ma yan fauk lori to ma se e ni anfani ti o ba gbiyanju to jole to n sapa ti kadara kan ba ko le lori ti o da ma wa lo kalimo lao to wa so pe lao ah ka pe mo de se bayi ni asitani fe de niyan so anabi fi wa saarin meji lori oro kadara tori awon eyan kan na tun so nibe won ti yapa ninu oro usulu alaqida bi usulu din usulu alislam so iyen a fe ka agboro gbolodo ti mi ati odo ti yin na arikanu alislam ko gbodo koja kini o khams oni gun esin islam arikanu mo ni na de re sita niyan mefa niyan so ori gun islam ka mo pe shahada Allah ila ilallah wa anna muhammadan rasulullah ni pe araje de po kan lohun ohun ni la ma'budu bi haqqin ghayr bi haqqin ghayruhu ko si eni ti a jo si fun lododo to to al mustahiqu bil ibada because pe anaba olohun ba ni o to pe ki asin iyen ni tumo shahada nbe yen pe ka de po pa Nabi Muhammad sallam ojise olohun ni ki n so mo olohun ojise olohun ero olohun ni akoko ni yen elekeji won na ni iqamatu salah ko wa yen lo ni sin ko wa ni ma kerun mo agbe se gbe baba gbe igbekugbe lo ngbe iyen ti itilaf o ti wa sola o ti wa sola so iyen ayo gbanesin wa eni yen ti kuro lori mila o ti kuro lori mila ala ti bawi ala ti si wa si fun bẹẹni gbọdọ rọ bákan atátátá yẹ kí n bẹẹni aláti lé mọ irú àwọn tí wọn bá ti ń ìyapa kúrò ojú ọ̀nà àwọn ìpìlẹ̀ tó pàápọ̀ káwárẹ̀ nìkan lónìí kó ní ká bá gbàwẹ̀ mọ́ ẹ̀yin ò mọ ẹ̀mọ bàtí nínì àwọn kan sọ wípé wọn ní ṣéwù kan ló fáwọn ẹ̀kan lọ́gẹ̀dẹ̀ bí kí wọ́n jẹ́ lọ́sùn àwẹ̀ ẹnìkan jẹ́ tiẹ̀ ẹnìkejì ò jẹ́ tiẹ̀ pé lọ́sùn àwẹ̀ kẹ tó bá dì ṣínú máa jẹ́ wọn ní ṣéwù dẹ̀ ni kí wọ́n jẹ́ ni wọn ní ẹni tí ò wá jẹ́ tiẹ̀ ìkan tó ó wá dà àsìkò sínú awa padà pé kòrán ọ̀gẹ̀dẹ̀ ti di kòrán àwọn supasitọ àwọn kàràfàt ó ti di kòrán sínú ẹ̀ ní oore wo nìyẹn máa ṣe gan ó ti ẹ̀ pé lóòótọ́ ni pé irọ́ ni Nabi Muhammad sallam ohun òṣèlú nǹkan bẹ́yẹn. bí ẹ bá wo ètò yìí àwọn ẹ̀kọ́ tó wà fún ìyapa láàrin àwọn àfà wọ́n jẹ́ ká mọ̀ pé ìkan wà tá a ti gbọ́dọ̀ pín yàrá rárá tó bọ̀rọ̀ sí ìyapa ìyẹn náà lọ́rọ̀ àkídà tàbí òpó ẹ̀sìn ìsìláàmù márùn ni òpó orígun ìgbàgbọ́ mẹ́fà ni Nabi náà sọ nígbà tó ń ṣe wáhásí ìdàgbére pé èṣù ti sọ ìrètí nù pé máa sọ pé ẹ̀sìn ìsìláàmù di mẹ́fà fún yín wọ́n máa tẹ̀síwájú àti ìdúró àwọn kan ń pè mí ẹ má pè mí live program ni program yìí tá a bá ṣe tán ẹ lè pẹ́ pátó rí pé
ani ko si sponsor fun program ile ni o to ni ko to ni ose meta la lawon eyan fun ose akoko alaja ruka tabi ke kasale ose keji baba mi alaja biyekin olawale bakare ose keta la meta ba wa pin alaji wa aziz adigun alaji wa sarapa salman ati mama wa alaja tawakkal to ajoke ani loruko oko won abrazi dela won won ja ba foriji won so an gbianju awon alaji wa ibrahim lasokan mi ona ma ba da sito yi so iyan tan ni ma lo petroleum lagba olohun ona ma pada wole fule so la fi gbe wa pe anyway ani 52 weeks lodun baba wa bakari won ti ko 20 me alaja na ti ko bi 20 na me so to kuna la se kini la ration so won na wonu system kuna ba ko duro to dika kwa imam bismillah ah mashallah gebi ya se n ba lo pe awon kan be se pe agbodo yapa ni inu e ka di lenu yin si ke kan so pe hajj awon ni hajj nlu awon kan awon kan wa ti won pe ni kodiani yod so gba wi pe ko wa si kodiani ni pakistan olore ju ko lo si saudi lo ni ko lo sha hajj ami na ma so de ma lo si pakistan eh eh so awon lo pe ni kodiani yun kodiani ni afana won lo pe ahmad gulam kalamole okay eh eh lu en kodian so kodiani ni won ya ahmad gulam so won ya madis ko ke won wa si senegal na abi ko lo morocco ko lo morocco gugu nkan be na ite awon kan si gba wi pe hajj na la koko be won se apole sehu de be ni so oro si le koja lori e ara buru to wa bi pe ka ma se tilafu tilafu gugu gba opolopo awon afa ma fe so oro fikihul itilaf won le jako e ya ko so fikihul itilaf itilaf ni pe bo lati papo pe ko da wa afa ta ba fe so oro itilaf ka ma wole la ni ara wa ka ni bi ta ti ma soro to da nbo bi awon asbab kini sababi ba la se ma yanju e okay ti o fi ni di pe lori social media kile eyan afa sunna era afa kan kan ti da pe rifkan ala sunna bi ahli sunna iyan ara eyan ahli sunna se pelepele pelu ele fun ara yin se pelepele pelu oni sunna bi tin eh ti o je pe bawo la awon sahaba se yanju la ni ara won gan tori itilaf wa laarin won won de yanju e won place e won lapere kan ni o se to koja na be ni pa won so pa oro pe won fe lo ki salat al asr je pe bible ko yim so ninu ilamu li muwaqi'in so that you be four volumes ni wo ye ki en ti o ba wa lana akeko bi wa bayi ko man ni tira na baba so pe gbogbo won won se shahad won gbianju ana bi o de gbeli kankan ni won baba bi temi na so nu majmu fatawa ti won ngba ton soro ye won ni koda ari e to pe o right ninu won pe awon to right la awon to won kasri loju ona loju ona to ra won ri wa te pasri ogbodo demo grip so awon yen mu o mu o lo fikul maqasid mo ki lo ro ngba na bi o fe ka yara awon yen awon lo al maana ituma pe ah e ma ki won afi ke lo ki won ni ituma na awon yen gan ni won wa aswab won wa ala sawab amo si bezbe anabi o bu eni kokan ninu won ifi to fi buru pe ka ma se oro ikhtilaf won ara kunrin kan ninu awon awon Europeans ngba ti o fe fesin ele esin na sora o pe itilafu ti poju agalinu we iwe mimo the so called holy book itilafu kun be contradictions kun be aye won wo pe awon ese ile na awo so funfun ile o ni wo bata ile o sa wo pe ese islam yi won don ki orun ni asiko kan na won don koju sibi kan na won jo ogbolo le kan won don gba won gba kan na o lu won wa so like e bo se gba islam won wa gba islam won da fa to ti wa gba islam fiki o le khitilafu lo fi bere fun pe iyapa o le se eleyi inti musa fun nu lo so ro na mo tun fe ba ni tori awa afa e ma je kesin su awon eyan awon oro aketun agbodo je ka awon yan se lapa be alati lo gbolohun kan gbo de lapa po si bi bayi gbogbo awon fata ta so pe won ja fa mo nsin we rajo gbogun ti gbogbo ibaje gbogbo bidia la jo gbogun ti amo awon oro to ti o ya wa lototo a pada tun ma menu bale eyo kokan iru awon bi meji kan tun ti e mo sa le kopa nu politics sa le kopa nu politics won fa daada o ko to so pe awon fa won se afa mo be ni gbogbo yen na de awon afa na se kini won so si se ri ninu awon sababi ti o ma fa itilaf ife nu wa nbe àmọ kan wà mbẹ ẹlòmíì nítorí ohun rí ohun wá orí kan ohun wá ọláalé ayé kan tẹ pé ó mọ̀ kó tó máa ń sọ àwọn kíní yẹn àwọn kan fẹ́rù nǹkan bẹ́yìn láti máa gbọ́ láti lè máa rí orí lọ́dọ̀ wọn so nǹkan tó máa ń fa náà ni pé àwọn tí wọ́n ti pè ní àwọn àfáàsùn náà ní àná nígbà tó wá ìdòní wọ́n wá sọ pé wọ́n ń ṣe àfáàsùn náà mọ́ látara ọ̀rọ̀ politics lọ́dọ̀ àwọn sàábà náà wọ́n yapa níbi ọ̀rọ̀ siyasa gbogbo ìlàpadà tó máa mẹ́nuba so a rí gbogbo àwọn tí wọ́n pè láàfáà yìí náà àwọn bàbá àlìbá ni
won da le kupa bombaz to se mi gbo lo ni da le kupa gbo ni won si npe ni awon afa sunna fun wa tele tele mo wa wa lo oro won won lo ipo na won ma je mo la won ma je mo la won ma je mo wo se en ti o gba wi pe idajo yen o pe kufuru ni oro pe ka le kufuru ni demokratiya amo pe se ka kupa nitori ka wo anfani ababuru lo le ta ba da si eh ni awon afa fi gba laye pe ka kupa karehan karehan eni ti ko embrace pe ohun ni the final solution ara ma le make the solution si ijoba abosi ni abosi ni ti ejo olori ba ko fe se nkan bayi awon ti won sha ofin won ni no rara wa daru e wo joba bi men ka lo se yin si awon ti won wa le ibi ba sofin won je ko ri nkan kan si won da gbo eru ni agbugbala mo pe ko jo ti sharia islam amo sibe sibe ta ba riro awon eyan ti won kopa ti won jade yo so pe ka so to ba nse di keferi a le so awon a le so awon a le so di keferi nitori pe kini awon na gbiyanju lati da soro ilu wa le ba baba muhammad sallallahu alaihi wasallam to na da soro ilu to ni pe ilful fudu to won se ngba na to ba tun wa laye pa to won ti dana bi olohun won wa tu ba won se ki lo nse nibe ni pe won awon ti won koya to n gbeto awon activist anabi ni pe ba tun wa laye to won ti won wa tu se o tun mo ta ba ri pe a fe fi se daada a ba ba won participate iru eni ran baba alaki akintola na se ka won na ja fetu islam so ti o ba tele ran baba ni gba kan ton ni ka ma kawe ba lo ji be debe professor ni won e koda kan to kodo won di professor nitori won ni pe akitiyan won po na ni won kokko bench won bench won bench won ni bi te se so emi pelu won atawon mi nigba ton pa akodo ta pade ni police command lo dudu ambiba awon la fi se spokesperson ngba ta ko wole are ba me yo gare ba me lo anbe kele mo fe kele mo pe ipa ton ko niyan so wa ni who is your leader tani leader yin ani we have spokesman oni no because I could imagine how can you gather yourself on Monday morning in multitude like this who is your leader ngba ti professor lakin bere awon agba agbarigi do wa igbo bayi o ko lo pa o be a la ni no so gbogbo le o ye ape ka foju wo awon kan beyen pe islam e le iru iru e wa rubbish gbogbo ki safa awon ni pe gbogbo ru won se afa awon sahaba won bara won lo ko de bi al fajr buki je pe o ti o tako awon lana sunna nabi muhammad sallallahu alaihi wasallam lasiko awon sahaba ninu won ara aburira nigba ti fitina se lana awon sahaba eko wa nbe fun wa pe ka te jeje a le be lo atelu won eniko ni yin Uthman oyin Ali oyin awon yen ko wa ma be na telu Maawiya abu Zabi Ali Gifari ara gbogbo won ni won play party ti won se gboye Olorun fe wu okan won lori awon igbese yen ya tun ba wa po o lo protest pe ja le fi ehonu han Olorun le gba kan ni rara o te ma fe lo nu han o ti di keferi niyan so awon nkan yen lo awon le nsin awon oro fikiu ni iso rakida ehe baba biya ko shoro akida ni aboro fikiu gbogbo ara oporo fikiu ni to de ni se pelu oro ischadi yat igbiyanju o so ara o kini ipinle to ni ka lu ku duro si lori awon ti won gba o protest pe ah no awon to de gba gba gbogbo ko ton so ko ton so ani bere to wa ara ti ba ti yen le ka to kun ju lori protest o ni nazori yat o bo te akani nazori yat ko da mi en ba gogo e ya ri pdf e download nazori yat baba ya shala yi gbogbo laarin awon ti won gba akawon ti won gba eru ko se ni to ba de ni mimo ti o de ni fenu ko se se bere ko se bere awon so awon debi ko to ba wo lo wo bo a ri na awon sahaba ti pe won fara mo tun wa lo wa woju ijoba bayi pe eleyi o to iru won ni asan al bastori woju ijoba iru won ni ibo temia ko gba fun ijoba lati ko gba na a ri won be se pe awon yi won yi te ba fe lo nu oro won e ma yin won to ba kan awon afa tajo wa tajo wa ni awon asuru wa yi e ma abenu atenu e ma so nti o dan pa won e mo pe scan ti won de ni yi awon afa saaju lo ni awon na awon salafi sole ni so ko ya de awon afa yi je fi so pe won se salafi won se ni salafiya won se ni sunna mo to ye pe gbo ti won ri na ninu oro fikiu yi na won ni asiwaju won ni salaf le lori to tori a je pe ninu awon nkan to tun tobi to n sele laarin awon sahaba a ri abu urira abi ya so pe won ti gbele na number muhammad sallallahu alaihi wasallam pe o le kiun leyin albab alfajr eyan ri ateni ti o se eyan ri so pe wa ki leyin igba ti fitina wa lara sahaba a ki leyin le bi party le a ki leyin awon yin wa wo pe awon yin se be wa so fun pe ya anabi ni tori anabi o fe ka yapa lori awon kan ti o to nkan pe eyan re lomi se la tori pe be afa yin o ni run gbon o salamo si ni awon ti mo pa afa yin to ba kan ro democracy oun na ma ba won da si to ba salamo si ko ni ki to ba invite ko ni da lohun
nu awon eto ta na bi no so wa po bi ka pera ka dara lo ka salamu ka dara wa lo gba awon eto yi a ti ma fi dora wa nitori awon kan ti to ba re ka lo ki to ba ku ka de bi sin ku e ka sabia fun o da ara awon ti o ti ba ti murisiku to je kan na awon jọmọ muslim brotherhood wal muslimin ro ku opo ara awon kan na awon brother to jalusun to sadua fun a de ra awon ti ku won se pe fun ko da re kan tun se pe eni to tun kan to ma ku nsin ohun ni kan na awon 51 to je kan dowi pe owo re ti ko ku olohun ko ba tun gbogbo wa se olohun ti gbogbo wa se ibi ti aba ku si adua la wa nse fun ra wa adua anu afi baba to olohun pato olohun so ni surah al-fatih ni muhammad rasulullah sallallahu alaihi wasallam wal ladina amanu ma'ahu ashaddu ala al-kuffar wa hamahu bainahum ogoro yi so pe ru hamahu ko si ramo ni bi oro pala oro awa afa laarin ara wa awon oro aketun to ye ka jo pe biri ko to ka pe biri ko ta ka jo joko ka jo lo yanju e ka de gba wa pe ibi ta wa duro si leyo ibi te duro si le awon to duro si be won re ri amo lodo kini e ri won ko se kini o ko fe se ni le awon ri to mu wa ni o da won salaf sallu na ni won ti ri so ko wa ni je kali ma yora wa amo wa ta ni jo joko ta yo ba pe pe e ja jo joko ka debate awon ma sa ohun o si je joko to ni bidia ni awon jo be ni e si ba wo ibn abbas e te di ibn abbas te so ye o de nte mi ka ti mo de boda da ko do seyin muawiya ko ti do seyin o be to to asiko ko to to asiko olohun ko ona ni ko yanju oro ko to asiko muawiya ko to to asiko muawiya isele sele gba tawon kawari jidide okay awon ebidi awon se bidia lori akida ki tun se bidia oro pikiwo lori akida to ron gba pe nti o ba tin se kawari jo tun se musulmi musulmi buruku ni o ma wo pe en ti o ba se khawarij eje re die to fawon ta eh ko ta o je khawarij won ti wa po won ti rero tori won nimo anabi ti royin won won nimo go won nimo mo esin won ko koja laarin orun bayi so ibn abbas wa gba yan da lowo olori lowo osman pe je jade sin won o de gba debate ni yan ba ti ibn abbas tori kini won ri won soro won so bayi won so bayi won so bayi ibn abbas fun won lesile kokan le kokan loju ese a ri nti o di ni 70,000 won kuro ni lawa kawarij oro yin o ya won tele ko ya won tele tele ni so gbogbo yi ta fi ma nda wa lale yi a ba ma ta ba ni debate a ba ma ye wa a ba ra won yan ma gba gbo yin o ra lokoro ma ri ibi ti o ye ka do si pe ah oro ide tesun won amọ pọlọpọ lo lawon le ba oni bidda se debate a ja si ni pe da je pe abusi wa nbe a da be pe abusi wa nbe lagbara olohun imamu ima wa ni ose to bo tori pe a ri ojo muso lokun mo te dupe bi ti a fiti si yi eyin omo ya wa awa gba po omo ya wa ni yin to re ni gbiyanju daada te n se so eyan de n wo wa pe kankan naa ni wa ajo ni romo ni sokoto ajo n fo ni awon ya wa jo boju ni gbogbo awon ya wa jo n bori ni so ki wa lo yapa laarin wa e je ka ma jo joko ka ma jo joko nijo tawon omo ya de tani lajama nilu ibadan olohun se dada fun mamu ibadan o ni ko kotira wa an se ka kindere na joko o ka tade feri se kini o fi ranra won e je ku joko wa a se mugbute di a se mugbute di ibi te du ko la wa du si ni akọlo ti ti gba se pe jọmọ ti wa ninu awon brother awon brother ton ni onuf ton ni tashaddud ti ya nabi ni halakal mutanatti'un o ti parun e to ba se kokoko na brother ton ni kokoko ina ati na ti won ro ja pe egbe wa awon gba pe egbe wa amọ kakọ se kitabu wasunna ni iyan la fe ka jọ ma so ka jọ kitabu wasunna mo to fi yan kan nu afa baba ni mo la hazo ka to ra wa se se da wa ti ni fe nu a na wa ju wole awon ori ise awon shawaidi wa lo da awon salaf o bi re pete je pe to wa se debate e ri ye pe wa de e de ma gba pe amugba e ba de fe po ron la e pe mi e po mo le ko yin demi emi je ma pe otun ma ko te je ka jọ je kini e je ka jọ joko o se pataki o se pataki tori pe ta ba jọ joko ka yanju oro a nira papo lati gbogun ti un ta ba yen ka gbogun ti won ni ko lohun ko bola ko la ose olohun ko re bidia asitani nle ko be suna nabi ga gbogbo no ojo ona suna kan ma je kini la wa lagba olohun ni ose to nbo ojo o 29 minutes after 10 la wa yi a tun tesi waju o n dun ni ko salamu somo ya ko ma de lohun ire yi ko ye ki o de level yen so ta ba ra won ton fe joko ka jo yanju e o se pataki to da ma fi ba oju re olorun ba pade islam esin olorun ba ni eni kan pe eyin eyan eni wa to da to bi awon keferi won ni ka quran won ni ka hadith iwa ina ma se kini won fe wo be ni won fe wo e ka ni wa dada sira wa abi olorun ba
ba so pe e ti en pe mi ori program la wa lo pe fe ba da seto yi account number ti wa nbe e ta se leni ase on debt ni tori pe ko si sponsors so bo de so pe baba wa ti ko 20 weeks be na la wa laja kasali so to kun la ration la ara awon eyan on ta ma fi ni debt ni e so ta ba ti bere odun be baba ma fun ani check ta ma mu wa sin bere baba wa laja bi yakin o la wa le bakare we no le le ran islam lowo kekere lo tan gba lo wa ko po rara so ade ma nsalaye bakan na ati wa lori Facebook ni ale Thursday ati Saturday 9 to 10 te ba ni data e ma wo wa on ta ngbe so lo ba ni ipo oni suna wa inu islam oni ta interest to to la search fun wole ola e wole ola ba ti te so de ade wa awa open for correction and the say awon to te ba ri e gbasa case a tun be se oloko tun gbogbo wa se doctor monitor agbore kapusare mo kiyun bakan na lagba lo nijo Friday alujaj molebi won on fe si masarashi tuntun loruko baba won alaja buwahab ani masahun ni mashi il lona badure ni aja so ani gbogbo akawa kijimo nbe mosque nla ni awon molebi ko loruko baba won alaji abujeli akande akanda ni masahun ilala mami inshallah warafanahu makan aliya aji malo alaja malo gbogbo ipapata ten dote to wa ola ba do ti o la la mami inshallah wa rafanahu makana li asbaraka la mabi amdika wa nashhadu ala ila anta wastaghfiruka wa atubu ilayk wole ola awayo ba muwa wole ola wa je ka ba muhammad wole ola ami e po sugbon ami ni ko ro o anobi ti so pe en to ba ni fe se si ohun yo feran ohun en to ba se ti feran ohun na ni yo bo ohun onu ogbarijo na oni dera ki wa lawon ise si anobi gan le to wole ola dale lori wole ola e pade imam komodin ajala ati awon gbaju gbaja dan to ni mojila fa ta ma gbala lejo ni gbogbo ojo ose sunday ago mewa si mewa abo aro la nfani to wole ola yo ma gori afefe ni MITV More International Television Wole Ola 10 to 10:30 a.m. every Sunday Wole Ola awokose to dara julo fun gbogbo eda lara nobi lo wa.